Ẹ kú ẹ̀lẹ́ o, ẹ káàárọ̀ o, ẹ káàsán o, a kú ojúmọ́ gbogbo kíbi tẹ́ bá ti ń gbọ́ mi, bóyá ní Nàìjíríà, bóyá ní òkè òkun, bóyá ní everywhere tẹ́ bá ti ń gbọ́ mi, mo kí ẹnì kọ̀ọ̀kan yín pé a kú àsìkò ọdún ní àwọn ọmọlẹ́yìn Mùsùlùmí, àwọn tá jẹ́ ọmọlẹ́yìn Kírísítẹ́nì, àwọn tá jẹ́ ọmọlẹ́yìn Jésù náà, àkí ẹnì kọ̀ọ̀kan wa pé a kú Lent, ẹ̀mí owó làjà o, a ó ṣe rere láyé o. Ẹ̀yin ọmọ mi pátápátá yẹn tẹ́ ń wò mí, àbí àwa tá fẹ́ kẹ́kọ̀ọ́ kan ní ọ̀nà kẹ́ní ìkejì, mo fẹ́ kẹ́ gbìyànjú kẹ́wò. Kí ni mo bá yín mú wá lónìí? Optics ni mo mú wá. Mo bá yín mú optics wá. Ẹja jọ pẹ̀kẹ́ wò, kájọ wò bí a ó ṣe yọ̀bẹ tí tá ṣe kọ́ sílẹ̀ tí ó fi yé wọn náà. Tó yẹ pé tó bá gbáwo question yìí, ìwọ náà lọ gbìyànjú láti máa ṣe ní pápápá. Ká tó máa lọ níbẹ̀, a kà question yẹn, a wá jọ wò báwo láti ṣe solution ní pápápá tá à ní pẹ́ lórí ẹ̀. Ẹ má gbàgbé láti fẹ́ràn ìkànnì yìí. Please don't forget to like, don't forget to share, and don't forget to what? To subscribe to it. Make sure you share it. Who knows? You can gain from your own side as well. Má gbàgbé o láti like ẹ sì má gbàgbé láti kíni o láti subscribe fún. Ẹ jẹ́ ká wò ní pápápá. A light wave of frequency, kọ́kọ́ frequency yẹn sílẹ̀. F ló represent frequency, which is 5 times 10 raised to power 14 hertz. The unit of frequency is hertz. Now, ká tó tẹ̀síwájú, move through water which has refractive index. Tó máa ń kọ́lẹ̀, refractive index of water is equal to 4/3. Tó tẹ̀síwájú, calculate the wavelength in water. Simply means that you are calculating the wavelength in water. Òlànwá. If the velocity of light in air, the velocity of light in air is 3 times 10 raised to power 8 meter per second. Nítorí àṣẹ nìyẹn. Tí UTM bá fún ọ lélẹ̀, lákọ̀ọ́kọ́ o gbọ́dọ̀ kọ́ inú kankan. Ìgbà tó ti ń dákọ̀ refractive index. What are the formulas that you can use to calculate refractive index? Refractive index ó pọ̀ lóríṣiríṣi dáadáa. Àkọ́kọ́ nínú formula ni àkọ́kọ́ ní sin I over sin R. Ìkan nìyẹn. Òun náà ni ó máa jẹ́ real depth all over apparent depth. Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní velocity in air all over velocity in water. Ó ti mú. Òun náà ni ó túmọ̀ sí F, that is frequency in air multiplied by wavelength in air all over frequency in water multiplied by wavelength in water. Ó ti rí bí ó ṣe jẹ́ ní títí ẹni. Mo kàn ń rìn tó bá ti wọ̀ ńbẹ̀. Kátìnì méjì ló lè gbé pọ̀ nínú ara wọn. Ọ̀yà sáré gbé sí i. Láì dé ìnàpẹ́nu. Ohun tí wọ́n fún mi kò sí nǹkan tí mo ní bẹ̀ ní nǹkan ọ̀rá gbé pé refractive index tí wọ́n ló jẹ́ 4/3 is going to be equals to kí ni mo ní bí velocity in air màá gbé sí i. Velocity in air all over velocity in water mi tí wọ́n fún mi tó mọ̀ pé velocity in water mi náà ní frequency multiplied by this. A jẹ́ pé frequency in water tán ti fún mi ń bì màá gbé pé 5 multiplied by 10 raised to power 14 multiplied by lambda in water, that is wavelength in water tí wọ́n ní kí n wá tí wọ́n fún mi velocity in air tí wọ́n fún náà ní frequency multiplied by wavelength wọ́n sì ti fún mi velocity in air ń bì. A jẹ́ pé mi ì nídìí láti pẹ́ rárá. Èyí ò máa jẹ́ 4/3 then velocity in air wọ́n ti fún mi tí í ṣe déédéé frequency multiplied by wavelength. Ìyẹn máa jẹ́ 3 times 10 raised to power 8 all over then èyí máa jẹ́ 5 multiplied by 10 raised to power 14 times tan 1. Ó ti rí tan 1 nìyẹn. Tí n bá cross multiply, ìyẹn máa fún mi ní 3 times 10 raised to power 8 is equal to 4 times 5 times 10 raised to power 14 lambda in water. Ṣóòsùn. Now, látàbẹ̀ ẹ̀bẹ̀ yẹn sìn, a jẹ́ pé lambda wavelength in water will be equals to 3 times 3 times 10 raised to power 8 all over 4 times 5, that is 20 times 10 raised to power 14. Ó ti rí tí wọ́n fẹ́ ṣe báyẹn, ó fi lè, a fi divide ilé, yóò fún wa lélẹ̀. A jẹ́ pé lambda in water will be equals to 9 all over 20 multiplied by
10 raised to power 8 minus 14 a máa jẹ́ 9 all over 20 multiplied by 10 raised to power ọ̀yá yọ 14 kúrò nínú 80 yóò kù minus 6 that is meter ní tí ó fún ọ nìyẹn. Tọ́ba tí ní pé kò wo àfẹ́ gbé how many 20 are there is 0 points. Tàbá fi 0 kún di 90 20 mélòó ló wà nínú 90 mẹ́rin ni that is 20 times 4 that is 80 yóò kù 10. Tọ́ba wá lọ fi 0 kún 10 yẹn ó jẹ́ 100 bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ ó lọ rí 20 márùn-ún bẹ́ẹ̀ multiply by 10 raised to power minus 6 meter. Ó jẹ́ pé wavelength in water is equal to 0.45. Can you see? That is how to solve the problem. Ó lè ó ń lọ́rọ̀ jù ìtì ẹni pé kọ̀ọ̀kan mọ́ tó ń ṣe tó bá ti mọ́ tó ń ṣe tó fọ́lù rẹ̀ báyìí onígbàgbọ́ wípé ò ní níṣòro nínú tí à ń sọ yìí ṣó yé mi mọ̀ pé yóò yẹ ìyẹn jẹ́ solution sí ìṣòro àkọ́kọ́. Ìṣòro ẹlẹ́ẹ̀kejì tó mo ti ní mímọ̀ wáyé ṣe ní méjì méjì kó máa gbìyànjú kó máa fọ́lù mi tó bá ti ń fọ́lù mi àlọ́ òní ìṣòro kankan mọ́sẹ̀ sí apc òun ló simple jù ó ti òun ló simple jù bó ṣe wọ́n ṣe ọ̀yá tó ẹlẹ́ẹ̀kejì náà nígbà mo ti fún ọ ní ọlọ́rọ̀ mo ti dúró ní dágáàmù náà dé ọ̀yá kí ló ń dágáàmù sọ fún ohun tó náà ṣe pọ̀ ohun tó náà jẹ́ o ọ̀yá láti lọ wò ó náà kájọ pẹ̀kẹ́lù káfíjọ wò bí ó ṣe rí mọ ohun tó wà mẹ́ẹ̀ bí ti mọ inú pẹ́ṣẹ̀ náà máa sáré mu wa ṣọmọ yìí pé tó o bá wọlé dáadáa nínú law in tó wọlé òun là ń pè ní incidence ló wọlé a jẹ́ pé eléyìí tó jáde láàmú pè ní reflected ray reflected ni lọ́ọ̀kan dẹ̀ ti sọ fún wa pé angle of incidence must equal to the angle of reflection a jẹ́ pé bí náà máa jẹ́ 60 degree according to that law that says that angle of incidence must equal to angle of reflection. Ìyẹn ti sọ bẹ́ẹ̀ fún wa law of reflection ló sọ bẹ́ẹ̀ lójú òṣèré ni. Nígbà bí bá wá jẹ́ 60 degree nígbà gbogbo bí yóò máa jẹ́ 90 a jẹ́ pé kékeré òun ó jẹ́ 30 degree tiẹ̀ sóòsùn tó ti rí báyìí àrí. Tí kékeré bá wá jẹ́ 30 degree àyè bẹ́ẹ̀ kọ́ ni ìjà wá wò a jẹ́ pé gbogbo angle tó wà ń bì báyìí they were angle on a straight line mo ti gẹ́ẹ̀tì bí mo gẹ́ẹ̀tì bí a jẹ́ pé mo lè gẹ́ẹ̀tì bí náà nìyẹn bó o ní ti gẹ́ẹ̀tì ẹ̀ bó 60 àti 60 pọ̀ ó jẹ́ 120 120 plus this one ó jẹ́ 150 àbí bẹ́ẹ̀ kọ́ ni ṣé tí n bá wa tọ́ yí pé ibi ìmọ̀ wo tí wọ́n tọ́ yí pé gbogbo tó wà ń bì láti rí báyìí pé ó jẹ́ báyìí now sọ pé 90 ni 90 plus this kí ló máa fún wa a jẹ́ pé angle of deviation ló fẹ́ yọjú lẹ̀ yẹn wọ́n wá wò wípé òkè tíbi àti bí bá fi lè jẹ́ 60 téyì tó jẹ́ 30 kí ni bí lè jẹ́ ní titi ẹ̀ nígbà tí mo mọ̀ wípé gbogbo tó wà níbí náà 90 ni òun náà gbọ́dọ̀ jẹ́ a jẹ́ pé lè gbọ́dọ̀ jẹ́ 60 degree kéyì wá lọ jẹ́ 30 degree èyí tó ní òtú jẹ́ nìyẹn tó bá wá wò wọ́n dáadáa wà rí wípé ní tí wọ́n gbìyànjú láti sọ ní pé wọ́n ti angle tí wọ́n fi bì 90 wọ́n lọ jẹ́ tó bá máa ń wo angle yẹn a jẹ́ pé angle tó wà níbí is 90 torí pé tó bá lọ sí ní oní 180 yẹn 50 lọ́lọ́ gẹ́ẹ̀tì ní ló lọ jẹ́ 40 kò sì ní correspond pẹ̀lú angle tí wọ́n fún wa mọ́ ẹnu ibi tán fún wa yẹn a jẹ́ pé tó bá wò báyìí sí láti bí eléyìí ó sọ fún wa pé angle of incidence is equal to angle of reflection lómi lè wá 30 tá a wá ní bí òní pé angle of 90 degree wọ́n máa pè léyìn náà 90 nígbà tí gẹ́ẹ̀tì 30 bí dandan ní kéléyìn náà jẹ́ 60 níbi ilé ìbá tó wá jẹ́ 60 kí ni ti kékeré yìí ó jẹ́ 30 ló ní ó jẹ́ ibi tọ́wọ́ ẹ̀ ti gbọ́ nìyẹn a jẹ́ pé níbí yìí your incidence angle is equal to 60 degree kékeré tó wà níbí is going to be refraction lélẹ́yìn máa wá jẹ́ báyìí this is what they call refracted ray this refracted ray a jẹ́ pé angle of refraction is equal to 30 degree ọba tí ń kú kí wọ́n ní á find the refractive index a jẹ́ pé refractive index is equal to sine I all over sine R tí ó mọ̀ dédédé kí ni sine I rẹ̀ that is sine 60 degree all over sine 30 degree kí ni sine 60 ó máa fún wa ní root 3 all over 2 divided by sine 30 is equal to half and this is going to be root 3
all over 2 divided by 1 all over 2, which is equal to root 3 all over 2 times 2 all over 1. Èyíkéyìí dànù. Refractive index, our refractive index is equal to root 3, which is the same thing as 1.73. That is your refractive index. See how simple is it? Thank you so much for being listening to me. I really appreciate each and every one of you for being listening to all this. Mo kí gbogbo wa inú fídíò pé gbogbo wa náà ni à ń wo, mo kí gbogbo wa pé ẹ ṣé, ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di. Agbára Ọlọ́run gbogbo yín pátá ò lè máa pass exam sí yín. Ẹ jẹ́ ká gbìyànjú ká subscribe, ẹ jẹ́ ká gbìyànjú ká like. May God bless you. Bye.